إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهدي الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كتاب الله تعالى وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها إن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار ثم أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أدعو كفوا الله الله أترى كي جفوا النبوة محمد صلى الله عليه وآله وسلم أتوارى لي النبي أتوارى صحابة النبي أتوارى بأمتي wọ́n wà lórí ìlànà nabuwa muhammad sallallahu alayhi wa alihi wa sallam an bẹ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala kuma ṣáàyè kàwákúnú wọn àtàwọn ọmọ wa àti àwọn àrọ́mọdọ́mọ wa kuma ẹ̀ka ṣe nǹkan míì lẹ́yìn sunna nabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbìndì alkiyama à ń bẹ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala kí o máa ṣàyè kàwákúnú wọn àtàwọn ọmọ wa àti àwọn àrọ́mọdọ́mọ wa kó má yẹ ká ṣe nǹkan míì lẹ́yìn sunna nabi sallallahu alayhi wa alihi wa sallam innahu waliyyu dhalika alqadir alayhi mo kí gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n ń gbọ́ mi tí wọ́n sì ń wò mí káàkiri gbogbo ibi tí a bá ti ń gbọ́ra wa kú dédé àsìkò tí a wà ń bẹ̀ yìí ń bẹ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala kó má ṣàì fi àlùbáríkà sí àkókò ẹnì kọ̀ọ̀kan wa ọlá àjọ kan ṣoṣo ọlọ́run ọlá aláìláha illallah eléyìí báyìí ni ìbámu sí àdéhùn tí a ṣe n tí a ti gbé ìlànà rẹ̀ jáde síwájú lórí péjì wa yìí ìdánilẹ́kọ̀ọ́ yóò wáyé ń bẹ̀ ní dèdè àsìkò tí a wà ń bẹ̀ yìí
So, Chioma, she did the time on Nigeria. Ó dá mi lójú pé ní Nàìjíríà báyìí a wà ní 9:30 àbí 9:40 ló likely ká wà báyìí. So, kọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kí ó ṣe dáadáa fún wa nígbà tí àwọn ẹlòmíì tí wọn ò bá sí ní Nàìjíríà pé àwọn ará Saudi ni àbáwọn ará ìlú míì. Àwọn gbọ́dọ̀ wà ní bíi 11:40 báyìí. So, kọ́lọ́wọ́ bá wa Allah kó má ṣàfihàn àlùbáríkà sí àkókò wa. Eléyìí báyìí náà ni àdéhùn tá a ṣe lórí pé a ó ṣe àlàyé àkọlé kan tó ṣe pàtàkì gan nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa, nínú ọ̀rọ̀ àdìsọ́kàn wa. Àkọlé yẹn náà ni a ti kọ sí ojú screen, amóhùnmó àwòrán yìí, sójú fọ́nrán yìí a ti kọ síbẹ̀. Bí ẹ̀yin ọmọ ìyá mi ṣe ń wò mí, kọ́lọ́wọ́ kó má ṣe bá ń fi àlùbáríkà sákòókò yín. Bẹ́ẹ̀ náà lẹ́sìn máa wo àwọn tọ́pìkì tí a kọ tí a fi sọ̀rọ̀ lórí ẹ̀. Tọ́pìkì tá a kọ òun náà ni ṣòótọ́ táwùbẹ́tì mọ̀pítẹ́bíà. شروط التوبة المبتدئة ودحض الشبهات حولها ودحض الشبهات حولها شروط التوبة المبتدئة ودحض الشبهات حولها كني أو مجمو توفو تتوبا ẹni tí ó jẹ́ mubtadi'. Kọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala kó má ṣe wá bẹ́ẹ̀. Kí ni àwọn mọ̀jẹ̀mú tí ó wà níbi tútúbà al-mubtadi'? Àti pé àwọn ìrújú sanatan wa qina adhab an-nar se o tin voice yen tin jade bayi e dakun ti ba tin jade je kin mo o ni reason ti voice yen o fi jade tele tele o ye ki awon yen ti mo gbo ohun mi bayi e dakun ti e ba tin gbo ohun mi e je kin mo pe ohun mi tin jade o ni kankan ti o ndi lowo ti o je ki ohun mi jade tele but mo believe pe pelu ti mo ti se بإذن الله تعالى أهميو جادي نيو باباي إن شاء الله تعالى تبا تنبو مي داك أجاكي مقبيو تنبو مي تو جزاكم الله خيرا شيخ و قلو باكم شابا سين لسان ولوري مرحبا بكم بشيخنا الحبيب الشيخ عبد اللطيف تاني مولا قلو باكم شابا سين لسان ولوري ولا جوكا يسولون انتي نبها واليلوري كتيوشي انفانيني Now, alhamdulillah eléyìí tí a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bá a ti sọ òun náà ni ṣùrútù tawbati almubtadi'i wa dahdhu ash-shubuhati
hawlaha awon majemu ti o wa fun ituba eni to je onibida ati awon iruju ti awon eyan ti da sibe igbe awon iruju yi igbe ejuna ida awon iruju yi pada isise abe ise atunse awon iruju yi Ambelo ba Allah gege ba sin sadua lo tele tele pe Allahumma inna lil lisani zallati faghfir zallati al sinatina wa lil hadisi hafawati fa'fu an hafawati hadithina wa lil kalami saqatati fatajawaz an saqatati kalamina wa arina ya ilaha al haqq haqq warzuqna ittiba'a wa arina al batila batila warzuqna ijtinaba ولا تجعله ملتبسا علينا فنزل ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب يفقدوا لي بي أولي سينو توبيكي يو تومامي يو دومي لا تتي اوا لاماري كان باواجو تو سي باتاكي غان كيني الله كوكو نو اوا لاماري تا فتي باواجو يي تمهيدا ومقدمة Oun na ni pe ki lo fa isoro lori topic yi seri ka soro lori mukaddima yi iti gbawaju ti mo so o se pataki gan because am wiru awon elomi o ma wiru so kalon oba wa ki o shanu wa ni orisirisi nkan la nri be orisirisi nkan la ngbo ni time ta wa yi Ambelo ba Allah kuma sai so wa ku di bi fitina eleyi to kere ni eleyi to tobi ni eyi to pamani ni eleyi to han ni awon elomi le jade ni sika ma ni eyin na ewo ni se n to kan lele yun awon eyan sebo lotun lo si awon eyan desin ru eyan ju e o wa ya nisin e wa so pe tawbatul mubtadi' se mubtadi' ni awon awa mu fe gbo se kini kan kini o buru awon kan ile mo gbo tawon yo mo so kan to mo so emi na ti fe da won lohun bayi so that eleyi ti mo fe so yi e ma ran ti re ngba ta ba nso pe lagbaja ti so bayi ngba ta ba nso iru nkan yen Allah ba Allah subhanahu wa ta'ala bo so fun wa ninu alquran pe faltakum minkum umma yad'una ila alkhair ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar ele bayi ni awon afesin ni won pe ni al-hisba fi sharia fi sharia al-islamiyya fa ni to ba ke sharia ti sa ma ti won o kewu to ye pe iwe ni won ke to ye si pe awon o keko yen aba won to ye pe ko ti won ke won o ke yanju won kan sa gbaja kaakiri ni so kala ba Allah subhanahu wa ta'ala enu won bele to lo ni ka ke ko si ye wa ta si ma kọlọ̀n kó mọ̀jẹ̀ kó jẹ́ abáhàmán fúrò fún wa kọlọ̀n kó mọ̀jẹ̀ kó jẹ́ hujjatan alayna fi yawmil qiyama kọlọ̀n kó mọ̀ṣà jẹ́ kí ó jẹ́ hujjatan lana so wà náà fi an kọlọ̀n kó jẹ́ kó wúlò fún wa ó láàjọ́ kàlí sọ̀rọ̀ lọ́n. ó ní nǹkan táwọn afẹ́sìn máa ń pè ní alḥisba alḥisba ẹ̀rí rẹ̀ pọ̀ ganu alukur'an bẹ́ẹ̀ ó pọ̀ nù sunna so soki nti n jẹbẹ náà ni al'amuru bil ma'rufi wa nahyu 'anil munkar eri rẹ dẹ ni tabani ko n kaluku ma ra wa leti ma ra wa leti a ri pe eleyi bayi eri rẹ pọ gan ninu alquran eri rẹ pọ gan wallahi so akọkọ leyi ti mo ti mu wa yẹn iru rẹ náà wa pọ nu alquran ti understand bayi nisin gẹgẹ bi kuntu khayra ummatin ukhrijat linnas تأمرون بالمعروف وتنهون عن المنكر أتي آية لعن الذين كفروا من بني إسرائيل ألا لسان عيسى بن مريم وألا لسان داود وعيسى ابن مريم ذلك بما عصوا وكانوا يعتدون كانوا لا يتناهون عن منكر فعلوه لبئس ما كانوا يفعلون àwọn ayàyí wa pọ̀ gan bẹ́ẹ̀ náà ló wà ní sunna nabi sallallahu alaihi wasallam
ti annabi so fun wa pe anise al'amru bil ma'ruf wa nahyu 'anil munkar wa shaqata ki gan eyi to gbajuma ju ni hadithu ti a man ka yan al-imam at-tirmidhi wa bi hadithu na jada al-imam al-bukhari wa bi hadithu na jada kin hadith yen o na ni pe al-imam muslim jari o na ni pe amara aminkum munkaro falyughayyirhu bi yadihi so gbogbo ẹni tó bá ti rí nǹkan tí ò dáa kó kọ tó bá ti lágbára láti kọ bóyá pẹ̀lú ọwọ́ ni tí ò bá lágbára àti fọwọ́ kọ kó fẹnu kọ tí ọ̀ ndasan báyìí nísìn tí ò bá lágbára láti fẹnu kọ kó fọkàn kọ alhadith bádi fìyẹn sí lọ bẹ́ẹ̀ eléyìí báyìí ni à ń tíráì láti ṣe kò dẹ̀ lórúkọ méjì ta yọ ìkọ ìbàjẹ́ al'amru bil ma'ruf wa nahyi 'anil munkar àwọn tí ọlọ́mọ bá ní kí alábá ní kí ìmọ̀ ṣẹ́kù lára wọn tí wọ́n dẹ̀ rí nǹkan tí ó ń tako ìmọ̀ náà kó wájá sí pé ìmọ̀ tó ṣẹ́kù lára wọn ìmọ̀ ẹ̀sìn ni allah akbar nǹkan kan wọ́n ń tako ẹ̀sìn yẹn wọ́n dẹ̀ nímọ̀ nípa rẹ̀ wọn ò lè sọ̀rọ̀ wàláhì ìmọ̀ yóò jẹ́ balẹ̀ ẹjọ́ fún ẹjọ́ alqiyama tí wọn ò dẹ̀ lo nǹkan yẹn látara àwọn an-nusus al-warida eléyìí tí a ti kà ánifa so òun ló fà á jẹ́ pé ìwọ tọ́lọ́mọ bàdé kí ọlá ní o kéwú tó o sì mọ́ wàláì kìí ṣe mímọ̀ sí rẹ̀ ọ̀pọ̀ àwọn èèyàn lẹ́jọ́ ké àmọ́ àwọn kò yé wọn lè tí wọ́n ó mọ̀ so ọlọ́mọ bàdé kí ọlá ó ní tó fẹ́ fi ọ́ ṣe tó fi jẹ́ kó o dálá hán tó fi jẹ́ kí o mọ̀rọ́ sọ tó fi jẹ́ kí kíní yẹn yí ọ ẹ pọ̀ nígbà tí ẹ lọ kéwú yẹn àmọ́ kìí ṣe gbogbo yín náà ni ẹ ń lo kéwú yẹn kọ́lọ́mọ bàdé kí ọlá mo tún bẹ lọ́wọ́ ọba kó má gbé àdánwò bá mi lórí pé ń mọ òdodo mi ní lè sọ òdodo yẹn kódà tó bá yẹ pé orí mi náà lòdodo yẹn ló ṣẹlẹ̀ lórí nínú àwọn nǹkan tí ó tún ti fẹ́ mọ bastardize ẹ̀sìn wa láwùjọ wa báyìí pàápàá jùlọ nílẹ̀ yorùbá látọ̀dọ̀ àwọn tí ó jẹ́ sí wípé ṣèyítọ́ni tó ń lò wọ́n òun náà ni irú agbọ́nrin nǹkan tí a fẹ́ try láti sọ yìí so wọ́n ti fẹ́ mọ da nǹkan tó jẹ́ sí pé àwọn náà wà nínú àwọn pẹ̀lú àwọn tí wọ́n jọ tó lọ́jọ́ wọn àná wọ́n ti wá fẹ́ mọ da orí padà so kó mọ̀ bá wá dàrú kó mọ̀ bá jẹ́ òun ò dàrú wàláyé òun ló fa tí a fi jáde o àwọn ò jáde nítorí nǹkan kan ìlànà sí hatan lidini lahi azawajal a jáde láti fi ṣàfọ̀mẹ́sìn ọlọ́wọ́ bá allah subhanahu wa ta'ala ẹni tí bá wọn sọ nǹkan mi lẹ́yìn eléyìí òun ló wá mọ̀ òun àtọ́lọ́wọ́ bá rẹ̀ òun ó pàdé jíjáde táwa jáde yìí lórí afẹ́fẹ́ yìí ọlọ́yi àwa jáde nítorí kẹ́sìn ọlọ́wọ́ ọba kó mọ̀ láàyẹ lọ́dọ̀ àwọn tó fẹ́ máa fi ààyè kan ẹ̀sìn ọlọ́wọ́ ọba nítorí kí ẹ̀sìn ọlọ́wọ́ ọba kó mọ̀ jẹ́ ẹ̀sìn táwọn èèyàn máa sọ lẹ́nu látara àwọn tó fẹ́ máa fi sọ lẹ́nu kan ẹ̀sìn ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa ní a fẹ́ máa treat masalẹ̀ ẹ̀sìn tó yẹ pé àwọn nǹkan ti fẹ́ máa dàrú láwùjọ wa kọ́lọ́wọ́ bá kó bá wa sàmọ̀nà wọn kó sàmọ̀nà tiwa náà eléyìí báyìí ó kúnnu ìdí tí ó fà tá a fi ń ṣàlàyé nǹkan yìí aláwọn ọ̀nà tó pọ̀ bámú tá a fi ń ṣàlàyé at-tawhid tá a fi ń ṣàlàyé ọ̀rọ̀ àwọn manhaj míì náà wàláyé aláwọn ọ̀nà tó pọ̀ bámú tá a fi ń ṣàlàyé àtàwọn nǹkan tó pọ̀ lóríṣiríṣi aláwọn ọ̀nà bámú tá a fi ń ṣàlàyé ẹni tí ò bá dá kan mọ̀ ni ó kàn mọ fẹnu wa rough ni ó sọ pé àwọn eléyìí gan ipa wo náà ní nínú ẹ̀sìn allahu akbar ipa wo ni wọ́n ní nínú ẹ̀sìn alhamdulillah lillahi alhamdu wal minna yẹpẹ ni mò ń sọ yẹpẹ ilẹ̀ yorùbá ìgbà ń mọ̀ pa nípa nínú ẹ̀sìn yẹpẹ hata turob ó mọ̀ pé a nípa wàláhì kìí ṣe pé a fi ń ṣe kárí mi àbí ká gbọ́ mi wàláhì irghaman lil munkiri a fi ń fi mú àwọn tí wọ́n jẹ́ al-munkirun a fi ń fi mú wọn gbolẹ̀ ni tí wọ́n ń dasan gba ẹni sìn wọ́n tẹ̀mbí ha láhùn a dẹ̀ fi ń ta wọn lólogbó pé kò mọ̀ rí bẹ́ẹ̀ nǹkan pọ̀ wàláhì tá à ń ṣe dandan kọ́ ni pé gbogbo ògbà náà lámọ̀ bí gbogbo ẹ̀sórí afẹ́fẹ́ wàláhì dandan kọ́ àmọ́ gbogbo tó ń kálukú ń ṣe à ń bẹ lọ́wọ́ ọba kọ́lọ́wọ́ ọba kó gbà ìjà ló kàn dé lórin dòwe ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí ṣètìrí eléyìí tí a fẹ́ sọ yìí yóò wù mí àwa tí a bá wà pẹ̀lú wa tá à ń gbọ́ wa àbí tá à ń wò wá yóò wù mí púpọ̀ kí a jọ farabalẹ̀ a jọ mọ ṣàlàyé ẹ̀ náà ni
nítorí jẹ́ sí pé ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò mí ẹ̀yin náà ti mọ̀ ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ akàn tó fẹ́ mọ ṣe mọ̀rọ́ já láàrin ara wa òun náà ni. Náà ẹ rí i pé tọ́pìkì yẹn ni eléyìí báyìí ó jẹ́ àkọ́kọ́ ilmuqaddima eléyìí tí a fẹ́ ti gbàwájú àlámọ̀dì gẹ́gẹ́ bí kí á dami síwájú láti fi tẹ ilẹ̀ tútù. So nínú àwọn ní síta fi ń sọ so fáwọn tí ó mọ bèrè pé ṣé nǹkan tó kàn nìyẹn èsì náà ni pé bẹ́ẹ̀ ni n tó kàn nìyẹn lásìkò yìí torí wípé gbogbo ògbà tí ó bá ti jẹ́ sí wípé kéèyàn ṣe rọ́dùl báàtì rọ́dùl múnkẹ́rọ̀ ó ti báyìí nísìnyìí ní àsìkò tó tọ́ àsìkò tó yẹ torí pé àsìkò tí múnkàrì yẹn ń lọ òun náà nílé yìí. Àwọn àfáà n tó takọ́ rọ́rọ̀ lọ́dọ̀ wọn ni pé láyé júùsù tàkírù ìbàyà án wọ́kìtì hàjà táàbà gbàgbé wọn ní kò lẹ́tọ̀ kí a jẹ́ kí àlàyé wa kí a tún wá jẹ́ kó pẹ́ ká mọ̀ sí lásìkò tó yẹ ká ṣe àsìkò tí nǹkan sì ń já rìnrìn yìí òun ló yẹ ká ṣe táàbà ṣe ń táìmù yìí ẹ dákun torí tọ̀lọ́ ìgbà wo la fẹ́ ṣe. Nínú àwọn rísìn tẹ́ fi mọ̀ pé àyín tá à ń sọ lásìkò yìí n tó tọ́ gangan náà lélẹ̀ yìí àwọn nǹkan míì tá à ń sọ ní àwọn bòmíì náà àwọn nǹkan tó tọ́ níbi bẹ̀ òun náà ni ẹ̀ tí understand báyìí nísìn àwọn nǹkan tó tọ́ níbi bẹ̀ òun náà ni. Ọ̀pọ̀ ìmọye àwọn ìjókòlẹ̀ láti parí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra àkọ́hìd wọn tawhid ó sì láwọn èyí tó yẹ pé a sì ń bá lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́lọ́mọ bá wa kí ó mọ̀ dùn wá ní ládàá àti gbogbo àwọn àfáà tó yẹ pé wọ́n ń jowó ẹ̀sìn wọ́n sì ń ṣe dáadáa fẹ́sìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala bí wọ́n ṣe lágbára mọ́ ó láàjọ kàlẹ́ sọ ọlọ́run ọba yálà àwọn àfáà táwọn àlókè òkun ni àbí àwa tí a wà ní ìsàlẹ̀ òkun ní ibi báyìí náà. Náà ṣòro tó táwọ́bàtì mọ̀pútẹ́lì yìí òun náà ni nǹkan tí a fẹ́ ṣe àlàyé nípa rẹ̀ ṣòro tó táwọ́bàtì mọ̀pútẹ́lì yìí wà dáhùdù ṣùbàhàtì hàwùlà níbi tọ́pìkì yìí àwọn kíwọ́ọ̀dù kan wà ń bẹ̀ tó yẹ kí a ṣàlàyé ní ṣókíṣókí eré báyìí a fẹ́ gbé ọ̀rọ̀ yìí a fẹ́ gbé àlàyé yìí gba ọ̀nà tó wà academic so òun ló fà tí a fi ń gbé báyẹn. So àwọn kíwọ́ọ̀dù tó wà ń bẹ̀ àkọ́kọ́ ni ṣòrótọ̀ ẹlẹ́ẹ̀kejì ni àtàwùbà ẹlẹ́ẹ̀kẹta ni àlùmọ̀pútẹ́dìà ẹlẹ́ẹ̀kẹrin ni àṣùbùhàt mẹ́rẹ̀ẹ̀rin yìí náà ni mo rí i pé ó ṣe pàtàkì ká ṣàlàyé ẹ̀. Sẹ́rí àṣòro jámù ló jẹ́ fún ṣàrútù jámù ló jẹ́ fún ṣàrútù ṣàrútù ìtumọ̀ tó ṣe déédéé rẹ̀ nínú èdè abínibí tá a jọ ń sọ òun náà ni májẹ̀mú ìtumọ̀ tó ṣe déédéé rẹ̀ nìyẹn. Nínú òde òyìnbó ìtumọ̀ tó ṣe déédéé rẹ̀ òun náà ni ká ní prerequisite àbí ká ní condition kan prerequisite àbí ká ní condition ẹ tí ọ̀dà sáà báyìí nísìnyí tábà ní ṣàrútù ó ti báyìí nísìnyí. So ó dẹ̀ ní nǹkan tí àwọn àfáà tí wọ́n pè ní ṣàrútù fún wa nínú ẹ̀sìn ẹ tí ọ̀dà sáà in tó bá ti jẹ́ sí wípé kí n sọ yorùbá yẹn ẹ tí ọ̀dà sáà in tó bá ti jẹ́ sí pé tá a bá rí a lè rí iṣẹ́ kan tá a bá ti rí ààrẹ iṣẹ yẹn lárúbáwá ni o kọ àyídà ni lọdọ àwọn afá o ó kàn sọ yorùbá ni o ó ti yé báyìí nísìnyí. So torí mo rí i pé mo fẹ́ jẹ́ kíkiní yẹn kó wà interactive kó dẹ̀ wà explanatory dáadáa so tá a bá ti rí kíní yẹn a ní rí iṣẹ yẹn ẹ jẹ́ kí n má pèjúwe wa àsọlá kákírun sẹ́mọ̀ pé a kírun a sì gba aládàá pa kírun àmọ́ ṣé tá a bá ara lu àlá sáà lè kírun ajá sí wípé a sọ pé àlùwùdúwú ṣàrútún mi ń ṣòro ti sọ̀là ẹ̀dì ẹsẹ̀ yìí òun lé ní. Ẹlẹ́ẹ̀kejì irun dhuhr ó ti nígbà táǹkì irun fajr ó ti nígbà táǹkì ẹ̀ tí understand. So ní ìgbà tí òòrùn bá ti yẹ àtàrí ìdázálẹ̀ ti shams òun là máa ń kí dhuhr ẹ dákun torí ọlọ́run nígbà tó rún òbá ti yàtàrí sáà gbọdọ̀ kí dhuhr a lè kí ó túmọ̀ pé dhuhrul waqti sharutun min shuruti sala ẹ ti understand ajá pé a lè sọ pé à ń kírun dhuhr ní aago méje àárọ̀ nígbàtí torí pé aago méje àárọ̀ nísìnyí òòrùn ò létí ṣe kíni o kò létí yẹ àtàrí ẹ ti understand báyìí nísìnyí.
so mo kan fele yun salaye tan pe ni sharto e ti understand now now e se le yun le ni o tun ba pe tin je maje mu ni pe in to je si pe ta ba ri kini yen nkan tin je maje mu yen ta ba ti ri latori nta fi maje mu yen de tori pe ma fi maje mu de nkan ni e ti understand bayi ni so ma fi kini o ama fi maje mu de nkan e je wa ma peju we ti ede abi ni bi wa wa e ti understand so e je koko mu re wa nu sharia anabi sallallahu alaihi wasallam so fa wo bien ti won ma nlo si idi lojo odun ituna abi ya bi odun leya anabi ni te ba lo idi eyin obirin afike wo jilbab lo si idi o tun ma pe te ba ti ni wo jilbab kini tu me e godo lo si idi kino maje mu ilo si idi awon obirin ni kini o ta fi de o ni kenyan wo jilbab iru re nu ede abi ni bi wa ni kemi na wa so fa won yawo mi pipe mo nlo si ode abu abdullah o si gbodo wa ba mi nbe to ba ti le wo jilbab dudu ma je mu lanlanu to ti mo pe to ba fi le wo jilbab blue so wa o gbodo wa tori pe to ba ti wa o ti se emi ti mo je baale re ele bayi ni nje ashart ni shoki naam shurutu taubati almubtadi'a ina wa ki wata ga sala yi ni at tauba kini tuma at tauba ituma at tauba o wala ti bi taba yatubu taubatan taba yatubu taubatan mada ta arful illa wa ba so abiko je mada ta ati ba so igba mi wa awon afa le se qalbu ta yen ti se qalbu il makani o won le se se fa instead of taba yo aje saba meji tu makana ninu loga e le ni saba e se le ni taba o ti bayi ni se he taba taubatan taba ituma re ninu loga o na ni roja'a roja'a o seri pada ada o seri pada tauba bimana al-audatu bimana ar-ruju' al-audatu wa bimana ish ar-ruju' kiyan ti ma lo soja ni sin eyan kan seri pada ni eyan taba ni ni loga o ti bayi ni sin tayib ah ninu sharia kini je tauba tauba ninu sharia o na ni sim mo ka fe mu wa e je ra sa mai ni sin so pelu gbolohun to simple gan ohun naa ni al-iqla'u min adh-dhanb nti je tauba ni al-iqla'u min adh-dhanb sari ninu sharia a gbodo so pe ar-ruju'u min adh-dhanb tori pe ta ba ni ar-ruju'u min adh-dhanb e ti on da sa ni sin so to ba sari pada ko ni bi dhanb qad yarji'u ilayhi marratan ukhra o to le pada sari pada si be pada to ba kuro be idi ta mi le lo ruju'u ni ye ama ta ba lo al-iqla'u min adh-dhanb itu ya ni pe o po pa bo se ko nbi ese to ni pada si be mo e ti on da sa nti je at-tauba ninu esin ni ta si tun pada bo wa e ti on da sa tori pe tauba ninu sharia ona meji lo pin si at-taubatu an-nasuh wa at-taubatu ghayru an-nasuh o wa e ti on da sa bi ni sin al-qur'an ni lo je ka ma be e ti on da sa bi ni sin so wa bi dhiddihi yani tattabihu al-ashya gege bi awon afa bi won se man so tay mo so ileyun latara aya bi tolorun ba gele ti so pe ya ayu alladhina amanu tubu ila allahi tawbatan nasuha o ti ba ni si yo ti ye awon ti abajo jolo omo kiu bi ti temina ba tolorun ba gele la ko tawbatan nasuha aja si wi pe tawba gairu nasuha tawba pe yan tara yan o wa so kọlọ ọba dike la kuma yi ka wali ba won se iru tauba bayin tayib in ti wa nje at tauba o na ni ise ri pada kuro ni bi ese eyan ti je ni ti n se iwa ese tele tele eyan wa se ri pada kuro nbe pe lato ni lo mo ti kuro ni bi ese yi o mi de ni pada sibe mo a si n pada bo wa lati salaye in ti n je at tauba ni ekunrere kọlọ ọba wa allah subhanahu wa ta'ala ki o ṣe kí ló kọ rẹ jẹ kó ṣe ní
ìrọ̀rùn fún wa. Naam, ó ti di wọ́ọ̀dù méjì ta ṣàlàyé, ṣàlàyé ashart, àìṣàlàyé àtàwùbá. Ẹlẹ́ẹ̀kẹ́ tata fẹ́ ṣàlàyé nínú àwọn wọ́ọ̀dù tó wù wá láti ṣàlàyé, òun náà ni ti ń jẹ́ al-mubtadi'a. Al-mubtadi'a oníbidà. Al-mubtadi'u ó wá láti ibi ibùtádà àyẹ̀bùtẹ́dìhu ìbùtìdá àyẹ̀. So mubtadi'u mubtada'a ó ti báyìí nísìn. So mubtadi'u ní ṣọ́ọ́kí gbólóhùn tó ṣe déédéé rẹ̀ nínú Yorùbá òun náà ni aládàádálẹ̀, ẹni tó ṣe àdádálẹ̀ nínú ẹ̀sìn. Ẹni tó ṣe àdádálẹ̀ nínú ẹ̀sìn. Akramakumullah. Ẹni tó ṣe àdádálẹ̀ nínú ẹ̀sìn òun náà ni ń jẹ́ al-mubtadi'a. Kí ni ẹni tó ṣe àdádálẹ̀ nínú ẹ̀sìn? Òun náà ni nǹkan tí ò sí nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ó hàn látọjú ayé ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ò pè fún wa lẹ́sìn, kò sì ṣe lójú àwọn sọ̀hábà pẹ́sìn ni. Nígbà tá ànábì kú tá àwọn sọ̀hábà ò mọ kiní hun gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ẹ ti understand? Àwọn sọ̀hábà náà lọ àwọn kéwù tí wọ́n náà mọ̀ pé kiní yìí o ẹ̀sìn ìsìláàmù ni. Kẹ́nìkan wá gbé kalẹ̀ pé nǹkan yìí o ń tá àmọ́ fi ṣẹ̀sìn láti mọ̀ gbà ládà ń bẹ̀ lápèjúwe ká mọ̀ ṣe ayẹyẹ Maulud Nabi. Ká wá sọ pé lè báyìí o ẹ̀sìn ìsìláàmù tá a fi mọ̀ gbà ládà ni. Lápèjúwe ká mọ̀ fatẹ̀sùbà káàkiri nísìn ká ní inú ẹ̀sìn wa náà ni ó wà irú nǹkan yẹn wá pọ̀. Ẹ ti ọ̀dà sáà ká mọ̀ ṣe wíìrìdì kálà ń ṣe ayílálàjọ ìjọ jímọ̀jímọ̀ tó máa ń ṣe yẹn. Kùbùrá àwọn kan ń pè ní kùbùrá àwọn kan ń pè ní ayílálà ibi tí wọ́n ti máa ní aláwù aláwù aláwù. So bọ́sí bí wọ́n kálukú wọ́n sì máa ń ṣe kíni bọ́sí máa ń ṣe nǹkan yẹn. Ẹlòmíì ò sì tiẹ̀ lọ́jọ́ Júmọ́, ẹlòmíì ò sì tiẹ̀ lọ́jọ́ Thursday. So ẹ ti understand báyìí nísìn. So ẹ rí pé eléyìí báyìí àdádálẹ̀ ká wá lẹ́nìkan tí ń ṣe nǹkan yẹn. So irú ẹni báyẹn òun ni láásọ pé ẹni tó ń ṣe àdádálẹ̀. Now kíní kan wà tí mo fẹ́ ṣàlàyé ní ibi ibẹ̀ yẹn. Ṣé rí bó ṣe rẹ̀ jẹ́ pé máa padà tún ṣàlàyé? Tá a bá ti fẹ́ ṣàlàyé al-mubtadi'a, ó ṣe pàtàkì gan ká mọ ohun tí àwọn afa ń pè ní al-mubtadi'a. Wallahi ó ṣe pàtàkì gan o. Ẹ ti understand báyìí nísìnyí al-mubtadi'a. Ó ṣe pàtàkì gan ká mọ nǹkan yẹn o. Kó tó di pé wọ́n pè yàn ní al-mubtadi'a, yóò jẹ́ sí pé ẹni tó jẹ́ sí wípé ó ti wà nínú bídà ti ń ṣe bídà. Ẹ ti understand ó ti wà nínú bídà already ti ń ṣe bídà. Kò ní jẹ́ al-mubtadi'a ẹni tó jẹ́ sí pé ó kàn kó sí bídà ní tá à ń pè ní bídà ló kó sí. Bóyá ó ṣe ẹ bá níbi Maulud nísìn for the first time tẹ́ wá bá níbi títí ń ṣe Maulud ẹ̀yin náà wá ní mubtadi'a irọ́ o kò tí ì di mubtadi'a. Ó di ijọ́ tí mọ́jẹ̀mú bá tó pè sí ìlà. Ìgbà míì dẹ́ lè wà ó lè jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀yin náà ni mọ́jẹ̀mú ó ṣe kí ni o ni ó pè sí ìlà. Ìyípadà máa wà àpèjúwe wa ní tọ́pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ò gbọ́yé nìyẹn. Ṣé rí ọ̀rọ̀ manhaj tá à ń pariwo yìí? Ọ̀rọ̀ ẹ̀sìn wa wàláhì a máa ń ké ni. A máa ń ka ni a máa ń ké wàláhì wà rọ́bì káàbà. A máa ń ké ni. Kìí ṣe pé bóyá a kàn sọ pé bóyá à ń gbọ́ wá sí. Àbí a kàn sọ pé bóyá mo kàn kátírà kan. Sórí tó ní tó bá kà tí ò bá ti yí ọ. Tó bá yẹ pé léyìn ló wa máa fi sọ pé òun fi ń ṣe wá sí. Ló fi ń ṣe kí ló kọ rẹ̀ jẹ́ kò sí bó ṣe ní tàkọ́bátọ̀. Kò sí bó ṣe ní sọ̀sọ̀kúsọ. Ìdí nìyẹn tó fi jẹ́ sí pé ìtẹ́yẹ̀ bá ti mọ̀ pé èèyàn ò ní mọ àmọ̀ dájú nípa rẹ̀. Ọ̀la ilé tó da jù tó jẹ́ ọlá fún yàn òun ni kéèyàn dákẹ́. Kéèyàn mọ́ gbìyànjú àti mọ sọ nǹkan yẹn lọ. Bíkọ́sí tẹ̀yẹ̀ bá ní kéèyàn mọ sọ lọ lágídí èèyàn ó padà sọ tí ò da. Èèyàn ó padà fi májèlé sínú oyin fáwọn olùgbọ́ yàn fáwọn stúdẹ́ǹtì yàn. Ẹ ti understand báyẹn nísìn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a ní láti gbọ́ àwọn nǹkan yẹn yé. Al-mubtadi'a akramakumullah òun náà lẹni tó jẹ́ sí pé ó kó sí bídà ó sì ní mọ̀ pé kiní yẹn bídà ni. Kìí ṣe pé ó gbàgbé kìí ṣe pé ó ṣàṣìṣe kìí ṣe pé wọ́n jẹ ń pa. Ó ti yé báyìí nísìnyí ó dẹ̀ dúró lórí rẹ̀ kí bóun ó ṣe mọ̀ bá a lọ nìyẹn. Fáwọn wa mubtadi'a dandan kọ́ ni kó jẹ́ sí pé èèyàn sọ pé bóun ó ṣe mọ̀ bá a lọ ká tún sọ pé mubtadi'a o ó lè mọ̀ sọ o. Tá a bá ti rí i pé ó nímọ̀ nípa kiní yẹn pé bídà ni ó sì kó sí
kì í ṣe kọ́bẹ́yà ìrújú kankan bá ó lóun mọ nǹkan tó ń ṣe ẹ̀tí ọ̀ndásáàdì báyìí sí kò gbàgbé kò ṣàṣìṣe sọ ẹ̀tí ọ̀ndásáàdì báyìí sí gbogbo àwọn mẹ́jẹ̀mú yẹn wá pè sí ìlà fáhùwà mọ̀pútẹ́dẹ̀ ẹni tí ń jẹ́ mọ̀pútẹ́dẹ̀ nìyẹn ó dà kó ti di nǹkan mẹ́ta tí a ṣàlàyé aṣubuhat ó ti báyìí nísì kí ni jẹ́ bẹ́ẹ̀ òun náà jẹ́ jámù fún ṣubuha ó wá láti ibi ṣẹ́bíà ṣẹ́bíà ló ti wá ìtumọ̀ ṣẹ́bíà àwọn náà mọ̀ tá bá ní ṣẹ̀bíhù ṣẹ̀bíhù ó ti báyìí nísì mọ̀fílù mọ̀fílù nàvírù wàjíhù ó yẹ pé lẹ́yìn wa bàáyìí ó wà ṣẹ́ẹ̀d ó ti báyìí nísì àmọ́ tá a bá sọ pé mọ̀fílù àti nàvírù ó ṣe déédéé ká ní ṣẹ̀bíhù ẹ̀ tí ọ̀ so tába ti ní ṣẹ̀bíhù ìtumọ̀ ẹ̀ ni pé n tí ó jọ nǹkan kejì òun ni a pè ní ṣẹ̀bíhù ibẹ̀ ni wọ́n ti yọ ṣubuha n tó jẹ́ sí pé ó jọ kiní òun tí èso òun n tó jẹ́ sí pé ó jọ kiní yẹn kì í wá sí kíni o kì í wá sóun ẹ̀ tí ọ̀ ń dasá ní báyìí nísìnyí so n tó mo fẹ́ gbìyànjú láti mú nǹkan yẹn wá òun náà ni so kí n mú n tí ń jẹ mp tí mo mú dání yìí nísìn kí n tó wá mú mp eléyìí náà dání yìí nísìn láti fi mp méjì òun náà lélẹyìí a sọ pé mp yìí mà jọ mp yìí níbi kí ni o bóyá níbi títóbi àmọ́ ò sí mp yìí lélẹyìí yọrọ kì í sóun n tó jọra wọn tí èé sóun òun ní jẹ ṣubú ha n tó yẹ pé ẹrọ kó bóyá òun ni òun ní jẹ ṣubú ha so níbi ẹsìn òun náà ni kéèyàn kan sọ fún yín pé nǹkan báyìí ò báyìí ló ṣe rí nínú ẹ̀sìn kó wá jẹ́ pé n tó mú wá yẹn ó fẹ́ jọ nǹkan yẹn ni àmọ́ kì í ṣe kí ni o kì í sóun ẹ̀ tí ọ̀ ń dasá ní báyìí nísìnyí ṣubú àní nǹkan yẹn torí pé ó ti dàrú mọ́ inú jẹ́ yóò rò pé bóyá òun ni bẹ́ẹ̀ dẹ̀ ní kì í ṣe kí ni o kì í sóun ẹ jẹ́ kí n má pèjú tó ṣe déédéé wá kódà tó ṣe déédéé ìjókòlẹ̀ ta ìjókòlẹ̀ afáàkan nínú àwọn olùpèpè ní ilẹ̀ yorùbá níbí báyìí so gbogbo wa náà a mọ àfáà náà so wọ́n gbajúmọ̀ sí al-ustaz abdulbarakat so al-ustaz abdulbarakat abdulgani juma nígbàtí wọ́n bí wọ́n nípa pé ṣé ẹni tí wọ́n pè ní oní bídà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé wọn ò pé bẹ̀ mọ́ ni ṣé wọ́n ti yọ bídà yẹn ni wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ̀ tí ọ̀ndásáàdì báyìí nísìn wípé ibo ni àwọn ti pe ẹni yẹn náà ní oní bídà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ mọ̀dùnmọ́ọ̀nù rẹ̀ ni pé àwọn ti gbé bídà kúrò lórí rẹ̀ tí wọn ò dẹ̀ lè jiyàn rẹ̀ ẹni yìí wá bí wọ́n pé kí ló dé tẹ́ fi gbé bídà kúrò lórí rẹ̀ síbi nítorí tí mo fi bà dá àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni pé wọ́n yin àwọn àlìkòwárì ní mùsùlùmí àmọ́ ní ìsinsìnyí wọ́n yin wọ́n mọ́ ni ẹ̀ tí ọ̀dà sáàdì báyìí nísìnyí so tó ń túmọ̀ wípé ẹni tí bá yin àwọn oníbídà tá a sì ti gbà pé ẹni tí bá yin àwọn oníbídà òun náà oníbídà ni nígbà tó yí àwọn mọ́jẹ̀mú bá ti pín sí i la torí pé bídà ni kéèyàn mọ́ yin àwọn oníbídà tí mọ́jẹ̀mú bá dẹ̀ ti pín sẹ́ni yẹn la mo tẹ́lẹ̀ lò ní alákàrọ̀ ọmọ so tí gbogbo ẹni tọ́lọ̀ ìbàdìgà bá ní kó jẹ́ sẹ́yìn tó jẹ́ni tó nílà aka yìí ó mọ̀ pé bó ṣe rí gẹ̀gẹ́ náà nìyẹn bílà adnashak ó ti báyìí nísìn so ajá sí pé nígbà tá a ti wá gbà pé ẹni yìí oníbídà ni ó dẹ̀ ń yìn wọ́n ló sọ ọ́ di oníbídà ṣé tí ò bá ti yìn wọ́n mọ́ kì í ṣe oníbídà mọ́ a wá sọ pé eléyìí báyìí ṣubú hà ni torí ó jọ òdodo ni kì í ṣe òdodo ẹ tí ọ̀ndásáàdì báyìí ní sè ṣubú hà tún mí ní ṣubú hà tí mo kàn méléyìí wáyé gẹ́gẹ́ bí àpèjúwe mi tí ẹ tí débi tí ń lọ rárá ẹ tí ọ̀ndásáàdì báyìí ní sè kọ́lọ́mù bá wa kí ó sálàáfíà wa tọ́yì ẹ jẹ́ ká wá padà síbi kíní ẹ̀ ṣòro tó táwọn bá ti lè mọ̀ tẹ́jà àwọn mọ́jẹ̀mú tutù bá alimọ̀pútẹ́dẹ̀ kí làwọn mọ́jẹ̀mú tutù bá alimọ̀pútẹ́dẹ̀ kí làwọn mọ́jẹ̀mú rẹ̀ bíníláhi tààlà máa ṣàlàyé yẹn bó ṣe wà nínú mímọ̀ bó ṣe wà nínú ẹ̀sìn lọ́dọ̀ àwọn àfa tí n bá ti wá ṣàlàyé ẹ̀ tán tọ́lọ́mọba ìdíkẹ́lá bá ní káyé gbà mí
ma wa mu kini idi pataki ta fi n salaye nkan yi ma wa mu wa so that ki o fi ye wa daadaa ka ma fi le sonu wallahi wa rabbi alka'ba mo fi ọlọrun to lẹmi mi bura ijokole ti mo jokole yi mi ijokole ntori pe aniyan ti mo ni ni pe mo fe bale aye enikan je e mo fe lalase eyan kan wallahi rani aniyan ti mo ni ni pe je ki n gbiyanju lati samana won ti won jo mo iya mi tan je musulumi to seese kan le sonu pelu awon oro kan ti n lo nita wallahi nkan to gbe mi jokole niyen mo de n gbe lọrun bale ki ola kuma sa je ki ero mi ko wa si mo se kuma sa san mi lesan lori e to ba ye pe eyan mo n gbe san lori eni to ba ni irú àníyàn báyẹn ọlá àjọkàn ìṣù ọlọrun ṣe rí àkọkọ ni pé kí ni reason tá a fi sọ pé ṣòro tó táwọbá tí olè mọ̀pútẹ́dì tá a fi sọ pé ṣòro tó táwọbá tá a fi ní táwọbá tí olè mọ̀pútẹ́dì ọ̀ ṣé tí mọ̀pútẹ́dì tó yàtọ̀ ni ẹ̀ tí ọ̀dà sáńdà ni ṣé tí mọ̀pútẹ́dì ṣé òun tó yàtọ̀ ni so ní ṣókí òun náà ni pé ó tàkọ́rọ́rọ́ lọ́dọ̀ àwọn onímọ̀ wípé albidaitu ashaddu min alma'siya albidaitu ashaddu min alma'siya so bidaa tẹ ń wò yẹn ó lágbára gan ju ẹsẹ lásán lọ bó ti rẹ̀ jẹ́ sí pé òun náà kẹbírọ̀tún akọ̀rọ̀mọ̀kùnmọ̀ kẹbírọ̀tún min alkabahir òun ni bidaa àmọ́ ó lágbára ju ẹsẹ lásán lọ ó lágbára ju zina lọ ó lágbára ju olè jíjà lọ ó lágbára ju irọ́ pípa lọ ẹ ti ọ̀dásán báyìí nísìnyí bídà àtà ń sọ yìí ẹ ti ọ̀dásán kódà níbẹ̀ nínú bídà àtà ń sọ yìí tó jẹ́ sí pé ó lágbára jẹ bọ́lọ̀ òun náà ni bídà àtún mọ kẹfìrọ̀ bídà àtún mọ kẹfìrọ̀ torí pé òun náà fúnra rẹ̀ tẹ́lẹ̀ náà ẹ bọ̀ nípìnlẹ̀ rẹ̀ ẹ ti ọ̀dásán báyìí nísìnyí so albidaa ati ashaddu min almaasiya ọ̀rọ̀ tí mo rárá sọ yẹn náà mo kàn ń sọ pẹ̀lú la mo ń fa hàn àwọn ní mímọ sọ̀rọ̀ ni àfa àwa sufiyan ọmọ sa'id athawri rahimahullahu ta'ala àwọn ni wọ́n sọ gbólóhùn yẹn fa ẹ̀tí ọ̀nà sata bá lọ́wọ́ alibana alkubro ti alimam ibn bato alukubari alimam ibn bato alukubari o ti báyìí nísìnyí aleyhi rahmatulah àwọn afa wa dáadáa nìyẹn ẹtí ọ̀dà sá ó wà ní ọ̀dọ̀ àṣẹríà náà afa wa ajórí ẹtí ọ̀dà sá báyìí nìsín ó wà ní ọ̀dọ̀ afa wa alalama alimam alalakai àwọn afa yìí àwọn afa ẹsìn ni wọn àwọn afa oní hadith àwọn afa àṣẹríà kọlọ́mọ̀ bá kọ́mọ́ ṣàbáwá sí dáadáa fún wọn kódà afa wa ibn rajab alhambali àwọn náà gbé jáde nínú tíra wọn yẹn ó tún wà nù alijamiru ti ibn abdulbar ẹtí ọ̀dà sanbanis ó wà ní ó pọ̀ gan ṣe àríwísì tó jẹ́ kí n máa sọ báyìí mo sọ níbi kẹsàtì kan àbí tẹ́pù kan tí mo ṣe ní àìpẹ́ ìwé ọ̀sẹ̀ méjì sísìn tí mo fún ìkànnù àwọn afa ní èsì lórí ọ̀rọ̀ kan mo wá ní tẹ́bálí táwọn afa ń kọ sínú tíra wọn pé akọrọjàhu kẹ́dà wà kẹ́dà wà kẹ́dà kama akọrọjà òkèdà kama akọrọjà òkèdà àwọn afọ àwọn afọ ní hadith wọn mú hadith kan wá wọn wá sọ pé akọrọjà wù lágbájá ọ akọrọjà wù lágbájá ọ akọrọjà ẹjẹ kí n fún yín ní lọ́jíìkì kan lọ́dọ̀ àwọn afọ ní hadith ilayi alhamdulilayi minna so àwọn afọ wa nínú kọ́ídà ni kọ́ídà àwa tá a ń gbìyànjú àti jẹ́ student hadith kọ́lọ́ ọba kó má ṣàṣe wá bẹ́ẹ̀ òun ni wípé wọn sọ pé kẹfìrọ́tù àtẹ̀kẹ́rìjì dalilu lisi hati hadi sẹ́ni tí tẹ̀kẹ́rìjì bá ti pọ̀ tó pọ̀ ẹni yìí gbà ẹ̀rí ni pé àdìfù yẹn ó lẹ́sẹ̀ lẹ́ mọ́ wulẹ̀ dàmú ara rẹ̀ ẹsẹ̀ lẹ́yìn òun lé ní o ẹlẹ́kejì ni pé tẹ́ ẹ bá ti ń rí tán sọ pé àkọ́rọ́jà wù kẹ́dà sẹ́ni àkọ́rọ́jà wù kẹ́dà bimaana kọ́wùlù kàdà tẹ́lẹ̀ kan bá ti àkọ́rọ́jà nǹkan ó túmọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ nìyẹn mọ́kìfù rẹ̀ nìyẹn torí pé tí wọ́n ìdí nìyẹn tí a fi máa ń mọ má pè mí àkàràkùnlà ẹ dákun ẹ má bínú.
ìdí nìyẹn tí a fi máa ń mọ kúrò ń bẹ̀. Now, ìdí nìyẹn tí a fi máa ń mọ kí ni mọ́ọ́kì fún àwọn àfà, àwọn àfò ní hadith. Tẹ́bá ní kí ni mọ́ọ́kì fún Al-Imam Bukhari nípa nǹkan báyìí. Ẹ lọ síbi hadith, ẹ lọ síbi jámírù rẹ̀, só gbérù nǹkan yẹn jáde, àbí ò gbé jáde. Ẹ ti understand by this. Bí ó táwọn èèyàn ń pè sórí nọ́mbà yìí báyìí. Akẹ́wọ̀n kan la ẹ̀dá kẹ́mọ́ bínú jàre. Kí ni ìtàfi máa ń mọ mọ́ọ́kì fún àwọn àfà òun nìyẹn? Àwọn mọ́ọ́kì fún Al-Imam Bukhari rahimahullah ta'ala nípa mas'ala kan. Àfi kí a padà sí ibi kíni o, ibi tíra àwọn. Hadith yẹn tán bá gbé jáde, ẹ rí i pé kò sí ni Al-Imam wọn ò ní ẹni tẹ́rìjámà lórí hadith yẹn. Òun láti mọ̀ pé mọ́ọ́kì fún bàbá yìí lórí nǹkan yìí lélẹ́yìí. Ẹ má jẹ́ máa pèjúwe wa torí pé kì í ṣe bẹ̀ gangan ni ọ̀rọ̀ tí a ń sọ. Ẹ ti understand. Ṣé nígbà bá ti rí pé àwọn àfà wọ́n gbé kiní ìbá jáde, wọ́n gbé jáde, wọ́n gbé jáde, wọ́n gbé jáde, ó túmọ̀ pé yóò nira fún wa láti sọ pé ọ̀rọ̀ yìí ṣáàzù ni lápèjúwe. Bẹ́ẹ̀ ni ó nira fún wa ká sọ pé ọ̀rọ̀ yìí sá lè ló báyìí, ṣé hujja ni báyìí. Adúrò àwọn àfà yìí. Irú rẹ̀ ni n tó ṣẹlẹ̀ ń bi ọ̀rọ̀ Imam Sufyan ibn Sa'id al-Thawri rahimahullah ta'ala. Tá sọ pé albida àti aṣáàdù mínal màṣíyà. Wọ́n wá àlálà tí wọ́n sọ fa iná almàṣíyà yutaabu minha walbida àti la yutaabu minha. Wọ́n ní torí pé ẹsẹ̀ èyí ó ti mọ̀ pé ẹsẹ̀ ni èyí ó lè túbá ń bẹ̀. Yọ astafula astafula ìní ṣe mọ́ torí pé mo ti mọ̀ tẹ́lẹ̀. But bida à ń tiẹ̀ ẹni yẹn ò ní túbá ń bẹ̀ torí pé ó ti rí i pé kiní yẹn nǹkan dáadáa ni. Ẹ ti understand. Kódà ìdí nìyẹn tó fi jẹ́ sí wípé àwọn àfà ó wà nínú àwọn àfà tí wọ́n gbà pé látàúbàtà lè mọ̀pútẹ́dì rí. Ó yẹ kí n sọ̀rọ̀ yẹn náà ọ̀rọ̀ kan táwọn àfà fà gan ni. Há lè mọ̀pútẹ́dì ìtàúbà? Ǹjẹ́ ó ní bídà àgẹ́gẹ́ fúnra ara rẹ̀? Ṣó ní táúbà ṣá? Ṣé ó ní táúbà tá sọ pé táúbà rẹ̀ yóò jẹ́ kọ̀bùl tá gbà wọlé pípẹ́ táúbà rẹ̀? Because àwọn àfà sọ̀rọ̀ tó pọ̀ gan. Àwọn àfà pin lórí rẹ̀. Kódà orí rẹ̀ ni àfà wa Abu Ishaq Ash-Shatibi. Orí mọ́ọ́kífù tí wọ́n wà nìyẹn. Abu Ishaq Ash-Shatibi rahimahullah ta'ala lórí pé látàúbàtà lílì mọ̀pútẹ́dì wọ́n dẹ̀ lẹ́rìí tó pọ̀ gẹ́gẹ́ bí gbólóhùn iná lọ́à hajjaba táùbà ansọ ibil bidà tó wá látọ̀dọ̀ àdẹ́gbẹ́ wa Muhammad sallallahu alaihi wa sallam. So ọ̀dọ́ Al-Imam Ahmad Hanbal ìgbà tí wọ́n bí wọ́n nípa asaru yẹn nípa hadith yẹn pé a gbọ́ pé wọ́n lánàbí sọ báyìí iná lọ́à hajjaba táùbà ta ansọ ibil bidà. Wọ́n sọ pé ìdí wọ́n ní hajjaba ẹni hajjaba yẹni hajjaba anhu at-tawfiq wa taysir. Ẹ ti understand báyìí nísìnyí fi táùbà ti mí ha. Wọ́n ní túmọ̀ rẹ̀ ni pé kò ní rọrùn fún láti lè túbá, kò ní ní kò ń gẹ́ láti lè túbá kó ń bẹ̀ ni kì í ṣe pé bóyá kò ní lè kì í ṣe pé bóyá kò sí túbá fún. Bó tiẹ̀ ó lè jẹ́ pé eléyìí tí ó wà rọ́jẹ́ tọ́pọ̀lọpọ̀ àwọn àfà pọ̀ lórí ẹ̀ gan-an. Kódà nínú kódà lórí rẹ̀ náà ni ikhtiyaru Sheikh al-Islam ibn Taymiyyah al-Harrani rahimahullah ta'ala. Òun náà ni pé li sahibil bid'a at-tawba. Kò sábúrú tí oníbídà bá ti túbá ó ti tán. Ṣé a máa wá sọ pé oníbídà ní báyìí kó máa wà pé kò sí túbá kankan fún? Ajá ti wípé nísìnyí báyìí Al-Imam Ash-Shatibi lápèjúwe nísìnyí. Tán bá fi lè wà lásìkò tá a wà yìí àwọn lọ́gá àwọn jàbàtà fi stú Al-Imam Ash-Shatibi fún nǹkan tí wọ́n wà. Kálẹ̀mí nísìnyí báyìí mo sọ pé tí mo wà convinced lórí ẹ̀ tó dá mi lójú ni pé látàúbàtà lè sọ ibi bìdà.
emi ti je se ri mo soro yi wallahi in ri jabata afa jabata baba jabata in ri won ri bayi loju aye bayi wallahi in ri won ri bayi o be le ti ti e wa lori ai kan na mawaqif a'udhu billah mo de dupe folo won babe e ti understand by this kali ibe ni mo lo la pejuwe awon yo ni ah tele yi wa le bayi tele bayi kan juti ko da baba jabata go soru nkan bayi e ti understand by this so o wa po bayen nu awon afa to je bi oro won na mu'tabarun fi babiha aw mu'tabaru fi babiha to ti bayi si to e pe yo fe consider na ni laye ti e na awon na ni wulo ti won laye ti won na e ti understand but eleyi ti a ri pe o da ko won lo hanju lodo awon afa te mo awon afa ma asiro titi wa o na ni pe en to ba je oni bida o le tuba bi idni la ti tuba re ba ti se kini o to ba ti clear to ba ti pure ko si life ko si problem ibi ti mo ti wa lo ni pe e se to fi je taubatul mubtadi'i kile to fi je be because asama pe yani at-taubatu min al-ma'siyah amma yatala talana e se to fi je taubatul mubtadi'i mo ti wa fun wa lesi pe tori pe al-bid'atu ashaddu min al-ma'siyah ale pe tauba ti e na o gboro wa special e ti on da seven is ke kan se ordinary tauba ti al ti maasiya se ni gbogbo shurutu tauba to wa fun maasiya o wa fun mubtadi na ama kan wa pato fun ayal bid'a na mu fe so jari e kan wa pato fun bid'a loto to e ka mo tawon afa si salayi tawon apeju re se po gan to e pe o se pataki gan o bi inna lillahi ta'ala to lo ba riga ba ni kai gba wa asala ye re yeke yeke ti o clear dada insha Allah ta'ala se mo pe pe ke to ton sala ye yi pe ko to nipa bere si ni so pe tauba mubtadi'a se ri al bid'a bid'a te wo ye ira kan no ese ni bo ti o le je pe o to to tun lagbara ju ese lo ama ira kan ninu ese ni sẹ́dẹ̀ mọ̀ pé ọlọ́run bá ní iná lọ́ha yẹ́fìrù zunuba jẹ̀míà látàkùnàtú mìíràn rahmatulah òun ni ìbẹ̀rẹ̀ àyà yẹn iná lọ́ha yẹ́fìrù zunuba jẹ̀míà ọlọ́run bá wa ìmọ̀ ń sàforíjì fún gbogbo ẹ̀sẹ̀ pátápátá yẹnyẹn nínú rẹ̀ ní kíni wà nínú rẹ̀ ní bídà wà torí pé ẹ̀ṣẹ̀ ni kò bá má a ṣáàdúwò ọlọ́run bá máa ń foríjì gbogbo ẹ̀ṣẹ̀ patapata yẹnyẹn ìyẹn téèyàn bá ti tọrọ àforíjìn lọdọ ọlọrun téèyàn bá dẹ túbà torí pé ká mọ jẹ kó ká mọ sí gbèsèrà wọn ọtọ ní ìtọrọ àforíjìn ọtọ ní ìtúbà èyàn lè tọrọ àforíjìn kéèyàn mọ túbà o ẹ tí ọjà sáyẹn báyìí nísìnyí èyàn lè tọrọ àforíjìn kéèyàn mọ túbà so èyàn gbọdọ sí méjèèjì papọ téèyàn bá fẹ wẹ téèyàn bá sì fẹ yan kẹńkẹn ẹ tí ọjà sáyẹn báyìí nísìnyí ṣé wàá rí bídà àti tuba níbi bídà mọ ń le gan torí pé ìpìlẹ̀ ni pé sọ́híbùl bídà istahsanal bídà ẹni tó jẹ́ tó ń ṣe bídà yẹn ó ti rí pé bídà yẹn ń tó dáa ni ń tó jẹ́ sí pé ẹ̀sìn náà ni ẹ̀ tí ọ̀dà sáyẹn báyìí ní sí pé a ó wà nínú ẹ̀sìn bóyá látara àwọn ìgbìyànjú tó mú wá pé ẹ̀rí nì eléyìí báyìí ni àwọn fi yàtọ̀ sí àwọn jàmbá tí oníròyìn burúkú tí wọ́n ń pe bídà ní tẹ̀sírírù ẹ̀ tí ọ̀dà sáà ni so wàbí tání ni pé ń gbàdúrà tí wàá jẹ́ tẹ̀sírírù ìyẹn o kú lò bídà tí kò fò ẹ̀ tí ọ̀dà sáà ni báyìí nísìnyí àwọn wa sọ pé ṣé àwọn wa gbà pé bídà yẹn o ṣé kò sí ẹ̀rí kankan nínú alukur'an nínú sunna àwọn kan mú wa náà ni pé ẹ já mọ́ ṣe lọ ó dá tó yẹ pàwọn ẹni yìí lálẹ́ sọ́kàn pé ọlọ́run ló ní ká ṣe kódà èrè rẹ̀ nínú alukur'an yìí àwa káfárà wọn lórí ibẹ̀ tẹ́sí gbà pọ́lọ́wọ́n ba ló sọ bẹ́ẹ̀ látara tàwíì ẹ̀ tí ọ̀dà sáyẹn báyìí nísìn látara tàwíì látara ṣubha látara jahlu irú àwọn nǹkan ibà àwa gbà pé káfíìr ni wọn kọ́lọ́wọ́n ba kó mọ́ jẹ́ kí àwa pin yẹ̀kẹ́ báyẹn so torí náà albidà ó máa ń le gan láti túbá kú bẹ́ẹ̀ kọ́lọ́wọ́n ba kó mọ́ fi bídà àsàdán ò fún wa ọláyì nítorí ẹ kí ásàmì sí òun náà ni àdúrà yìí àwọn kan sì wà ń bẹ tí wọn sì tẹrì síbẹ báyìí kọlọmọ bá kí ó mọsà bá wa ṣe kí ló kọ rẹ ń jẹ ni kí ó mọsà bá wa yọ wọn kú ń bẹ kó mọ yẹ káwa náà kí a kó sí ibi bẹ ṣẹwárí àtàwùbá ẹni
lẹ́yìn ìgbà ta ṣàlàyé yìí ti ń jẹ́ albeda wípé ó lágbára gan o ó ṣe pàtàkì ká ṣàlàyé manuel mubtada ká ṣe àfikún tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sẹ́rí almubtada huwa alladhi asarra ala albeda almubtada huwa almusirra ala albeda òun náà lẹni tó dúró tó takú lórí bídà tí wọn dàsá báyìí nísìnyí wọ̀nyẹn tàmánà hajj bí ha ó tún wá ń ṣe kíni ó ti wá ń mú kíní yẹn ní ìlànà tí ó mọ rìn kàlẹ́dì yẹ kó lùbí xalkì qur'an kàlẹ́ ti zàlì yìí gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń sọ pé alukur'an ni o ẹ̀dá ni tí wọ́n dẹ̀ ń dúró lórí ẹ̀ pé àti àwọn tó yẹ pé yẹkulú ní bílùkúrú jẹ alẹlùkúkà àwọn tí wọn ń sọrọ lórí pé a lè mọ jáde lórí àwọn olórí tọdẹ ṣe níṣẹ tọdẹ ti mú nílànà àtàwọn tí wọn gbà pé kíní kan bẹ nínú ẹsìn wa yìí ti ń jẹ ìjáde ọlọsẹ kan wà olóṣù kan wà olóṣù mẹta wà tí wọn dá sábà ẹni tí ò bá sì ti jáde nínú ẹsìn ẹsìn rè ò tí ì pé ìgbàgbọ rè ò tí ì pé kódà nínú àwọn ìpìlẹ̀ ẹ̀sìn wa ni ìjáde wà tí ó sì sí ń bẹ́ẹ̀ tí ọ̀n dá sáyìn báyìí nísìn so a mú àwọn àpèjúwe àwọn mubtada wa torí pé irú àwọn ẹni yìí báyìí wọ́n ti ní àwọn tí wọ́n gba ìròrí yẹn ìṣẹ́lẹ̀ àwọn yẹn pé wọ́n láwọn tó gba ìròrí yẹn lọ́dọ̀ wọn àbí kó jẹ́ pé àwọn ganan pilẹ̀ ìròrí yẹn tó yẹ pé àwọn náà wọ́n ti àkọ́dà alùwàláwù wọ́lùbàrọ̀ wàlì lórí nǹkan yẹn ni náà ná fi ń ṣe wàhálà òun náà ná fi ń ṣe bàárọ̀ á já sí wípé àwọn eléyìí báyìí wọn ti mú nǹkan yẹn lọ́nà fáwọn ọmọ mubtada oní bídà náà ni wọ́n báyìí tí wọ́n dasáyìn kìí ṣe ẹni tó yẹ sí pé ó kàn kó sí bídà torí pé àwọn afọ sọ pé kìí ṣe gbogbo ẹni tó bá kó sí bídà náà ni oní bídà torí pé lómi ní báyìí ó lè kó sí bídà jahalẹ bóyá látara àìmọ̀kan khoto ad bóyá látara àṣìṣe nisiyanẹ látara ìgbàgbé ntọ́ wa kó sábẹ́ àṣìṣe pọ̀ o nírọ̀ ẹ̀ náà ni ta òwe ilẹ̀ ẹ̀tí ọ̀dà sáà àtàwọn mímímímí báyìí àwọn ìkẹrọ hàn àbí látara bí wọ́n jẹun pa lápèjúwe so tí ó bá wọn gátà ń sọ yìí nítọ̀ wá bí tí wọn gbogbo àwọn gbogbo àwọn ṣòro tí mò ń kà yìí wọ́n ní àtàwọn ọmọ wa wọ́n nítọ̀ wá bí tí wọn o kì í ṣe kébé ya léṣà àlà ìtòlá kìá wọ́n lálàyé ẹ̀tí ọ̀dà sáà so ẹni tó bá kó sí bídà látara ru àwọn nǹkan yìí kò lè tí ì di mubtada ó dijọ́ tí ó bá tó yé wa pé irú ntẹ́ni ń ṣe yìí tó ti rí gẹ́gẹ́ bí tí òun ó mọ̀ ṣe yìí kò sínú lànà nabi sallallahu alaihi wasallam fawọ ìyẹn mubtada látara bẹ́ẹ̀ ẹnìyẹn ti di mubtada now ẹjẹ́ ká gbélé nínú ẹsẹ̀ gbẹ̀kan nígbà tá a ti wá sọ pé lára ẹ̀sẹ̀ òun ni bídà wa ó kàn lágbára ju ẹsẹ̀ lọ ni ìdí nìyẹn tó fi jẹ́ sí pé a ní láti ka ṣùrútù àtàwùbẹ̀tì sọ̀híhà tútúbá eléyìí tí ó ṣe kílókọ rẹ̀ ń jẹ́ tó lẹ́sẹ̀ ńlẹ̀ gan kí ni mọ́jẹ̀mú rẹ̀ gbogbo mọ́jẹ̀mú rẹ̀ pátápátá ló wà fún ṣùrútù àtàwùbẹ̀tì mubtada lẹ́yìn àwọn kọ̀ọ̀kan kan tó wà fún ti almubtada yẹn tí ọ̀n dasá ní báyìí ń sìn so ṣùrútù àtàwùbẹ̀tì sọ̀híhà ó láwọn mọ́jẹ̀mú tó yẹ pé téèyàn ò bá tí ì rin àwọn mọ́jẹ̀mú yẹn bó ṣe yẹ kéèyàn rìn wàláhì èèyàn ò tí ì túbá èèyàn sì wà lórí ẹsẹ̀ yẹn òun ló fi jẹ́ sí pé àwọn ẹsẹ̀ kan wà azunub ẹ̀tí ọ̀dà sáfà yìí nísìnyí ònàkà yẹn ni azunub tẹ̀jìbárò ha àwọn tẹ̀jìbúrò ha àtàwùbà bàwùnàlìkà ẹ̀lẹ̀ azunub alẹ́tì yẹn ni yẹjìbúrò ha alẹ́ṣ alistinfar àwọn ẹsẹ̀ kan wà tó jẹ́ sí wípé téèyàn bá ti kó sáwọn ẹsẹ̀ yẹn táwùbà ni ó lè tán sòro rẹ̀ tó o bá ti túbá o sì wà lórí ẹsẹ̀ yẹn o ò gbọdọ̀ kú lórí ẹ̀ pàápàá jùlọ àwọn kàbáìr inú àwọn dọ̀wọ́ àbìtú kàbáìr náà ni pé táwùbà ni mo ń jàbárọ̀ wọn táwùbà la fi mọ expiate wọn inú àwọn eléyìí bọ́ọ̀bì tún ní dọ̀wọ́ àbìtú tekfir tá a bá fẹ́ mọ pé ta inú àwọn òǹdè tá a fi mọ kí ni jẹ́ tekfir mi ń dọ̀wọ́ àbìtú alkabáìr mo fẹ́ sọ ta bá fẹ́ mọ inú àwọn òǹdè tá a fi mọ tán pè ní kàbáìr ìfmi òun náà ni kó jẹ́ sí wípé àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí
nti a fi ma tan soro won na ni tutuba gege bi iro pipa gege bi zina sise gege bi alhiraba alokolo kigbe o ti bayi nisin am drobrin abi kile npe o ti bayi nisin so oguru awon kan ya tuba ku nbe ni so tutuba yen la wa salaye laipe yi kẹ́gbẹ́ ìjẹ́ sí pé bídà náà ẹ̀sẹ̀ náà ni tó jẹ́ kẹ̀bí ìrọ̀tún mínal kàbáyé ta ní láti túbá kò ń bẹ̀ bífọ́ kó tó di pé a padà wá di ẹni tí kódà nínú rẹ̀ náà ni alkọ́dúfù wà ẹ̀tí ọ̀dásán alkọ́dúfù kí a parọ́ mọ́yàn kan kó ṣe zìnà tí ó dẹ̀ ṣe zìnà ẹ̀tí ọ̀dásán báyìí nísìn so a ní láti ṣe kí ló kọ́dà ń jẹ́ lórí eléyìí òun náà torí pé kẹ̀bí ìrọ̀mínal kàbáyé òun náà ni nǹkan yẹn ó ti yé alákọ̀ọ́kọ́ nínú àwọn mọ́jẹ̀mú yìí kò sí èyí tí ò lẹ́rìí nínú gbogbo mọ́jẹ̀mú yẹni àtàwùbá kó tó wá di pé mo ka mọ́jẹ̀mú yẹn a ní aṣlù kan lórí àtàwùbá aṣlù lánlá ni ìpìlẹ̀ tó yẹ kí gbogbo wa dúró lé lórí táàfì mọ̀ pé ó yẹ kí èèyàn ṣe kí ni o ó yẹ kí èèyàn túbà kọ́ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala kó mọ́ sá ṣe dáadáa fún wa olúwa wa sọ nù súrọ́tù tahrim aya elekejo olúwa ni ya ayyuha alladhina amanu tubu ila allahi tawbatan nasuha asa rabbukum an yukaffira ankum sayyi'atikum wa yudkhilakum jannatin tajri min tahti al-anhar yawma la yukhzi allahu an-nabiyya walladhina amanu ma'ah nuruhum yas'a bayna aydihim wa bi aymanihim yaquluna rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir asim innaka ala kulli shay'in qadir so una ni wipe innaka ala kulli shay'in qadir Allah ba alike wala ni eyin te je olugbagbo ododo alladhina amanu tubu ila allah tawbatan nasu aje si pe ituba ni tutuba to mo min al iman ninu gbagbo lo wa kọ́sọ́ ọlọ́wọ́ bá ní yá ayú alẹ́bí ní àmàlù túbù ilẹ̀lọ́hì tàwùbàtà nàṣúhà tàwùbà nàṣúhà yìí tàwùbà tó mọ́ tó yanrantí ẹ̀ tí ọ̀ndásáàdì báyìí nísìnyí so òun náà wá ní kí ló kọ́ rẹ̀ ń jẹ́ o òun náà wá ní ìtàwọn afásàlà yìí táwọn gbé sórí àwọn ṣòrótù yẹn látara àwọn tàwùbà tó jẹ́ tàwùbàtà nàṣúhà òun ni àwọn àfa àgbésórí ṣòro òtò yẹn ó jẹ́ lẹ́jẹ́ pé àwọn alimufasiru wọ́n ní ikhtilaf lórí ìtumọ̀ nasu hátọ́lọ́ ọba sọ́nù aya yẹn gẹ́gẹ́ bí alimamu al-baghawi báyìí sọ́nù tafsiru wọn tafsiru al-baghawi bàbá yẹn sá àwọn àlàyé kan tí ó lámì lórí ọ̀rọ̀ àwọn àfa àwọn alimufasiru lórí gbólóhùn nasu ha so nínú àwọn ọ̀rọ̀ tó lámì tí wọ́n mú wá òun náà ni ọ̀rọ̀ amúrò àwòrán umar ẹ̀tí ọ̀dásán báyìí nísìn umar ibn al-khattab radiyallahu anhu àti ọ̀rọ̀ mu'az ibn jabal àti ọ̀rọ̀ ọ̀rọ̀ mu'az mo ti dákọ̀ mu'az àbí àti ọ̀rọ̀ ibn ka'b ubay ibn ka'b ọ̀rọ̀ àwọn mẹ́ẹ̀ta ó jọra wọn kí ni ọ̀rọ̀ yẹn òun náà ni pé wọ́n ní atawbatun nasuh ayyatuba ثم لا يعود الى الذنب كما لا يعود اللبن الى الضرع وني انتي جه توبه النصوحه الي تي اورا با الله سبحانه وتعالى صنيبي بي اورا وا اوا ان اوا سلف وا ان يمتا لينو وا توا سي غانكو غبي عمر بن الخطاب ابي بن كعب وا فالا لاجيني معاذ بن جبل وني انتي جه توبه النصوحه ني بي كني يتوبا se mo kọ́mọ̀ ètùtù mọ tábà fún yín kí ni ìtumọ̀ rẹ̀ rọjà kó sẹ́yìn padà kó ń bi ẹ̀sẹ̀ pé yín ṣe é mọ́ fún màláyà rúdà ilẹ̀ vẹ́m lẹ́yìn náà kò wá ní padà síbi ẹ̀sẹ̀ yẹn mọ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí wàrà màlúù tó yẹ pé kò síbi wàrà ṣe ní padà sínú ikùn sínú ọmú tán ti fún un báwo ló ṣe lè padà bẹ́ẹ̀ náà rí pé kò tiẹ̀ lè rọrùn kò lè rọrùn because tẹ bá gbé wàrà tẹ fún látẹnu màlúù tẹ gbé fún màlúù kò ní mú o
kódà tẹ bá ti sọ pé ẹnu lẹ fẹ gbàrọ ẹ lè gbàrọ láti bí ọyàn àti tẹ bá ìjẹkìtì ẹnìkan lókù lẹsùn mọ pàgídì lẹ fi ṣe ìyẹn ṣáájú bí kí ni yóò ṣe lè rọrùn bẹẹ ni ò yẹ kó rọrùn fẹni tí ó fẹ tó yẹ pé ó nígbàgbọ pé tábátá nẹsùn lòun fẹ ṣe pé kò lè rọ ìyẹn nípa àti pé ṣáájú bí kí ni yóò ṣe rọrùn bẹẹ náà ni ò ṣe yẹ kó rọrùn fún afáwa alhassan al-basri nínú àwọn alimufasirun afikot òun náà ni àwọn náà wà rahimu allah ta'ala nígbà táwọn náà fẹ sọrọ lórí tábàtà nàṣó hakẹ ni wọn sọ àfà wọn ni hiya an yaku na la'abudu nadi man alama ma bọ òun ni kó jẹ sí pé ẹrú ó jẹ ẹnìkan tí ń kábàámọ lórí nǹkan tó ti kọjá tó ti ṣe ń kábàámọ lórí nǹkan tó ti kọjá tó ti ṣe ẹ ti understand mujemi ala ala yahuda fihi ẹ ti understand báyìí nísìnyí ó jẹ́ nìkan tí ń kábàámọ̀ lórí nǹkan tó ti ṣe lẹ́ni tó ti wá ní ìpinnu pé ọlọ́run oníjẹ ń padà síbẹ̀ mọ́ láyé pé ìyìn ní padà síbẹ̀ mọ́ ẹ ti understand báyìí nísìnyí so afáwa alkalbi yìí ìkánú àwọn alimufasiru òun náà ni wọ́n wà ẹ ti understand báyìí nísìnyí wọ́n ní an yastaghfiru bil-lisan eni wa yandama bil-qalb eji wa yumsika bil-badan eta eke oro afawa kalbi oro lanla ni o woni tawbatan nasuha tolorun oba so nu al-qur'an e ti understand by nisin oni an yastaghfiru bil-lisan o fi ahan re so fọlorun pe inni astaghfiruka rabbi abi astaghfirullah mo fi ọlọ́run ọba àwọn ni wọ́n wá kó ọ̀rọ̀ yẹn lákòyàwọ́ ibi tí mo wá fẹ́ láǹdì sí nìyẹn nípa táwùbàtà nà sóhá wọ́n kó ọ̀rọ̀ yẹn lákòyàwọ́ alkùrùtùbì wọ́n ní yejima ruha arba àti àṣìyà àtàwùbàtà nà sóhá yejima ruha ish arba àti àṣìyà tábà ní táwùbàtà mọ́ ìbátan òjòrò akọrọmọ kọmọlá nẹtíwọkì yẹn ni o ọ̀rọ̀ alimami lukurutubi òun náà ni mo ń kà lọ́wọ́ sẹ́yìn ọ̀rọ̀ alimami lukurutubi wọ́n kó ọ̀rọ̀ àwọn àfáàjọ pátápátá àwọn àfọ́ òní mímọ́ tó bẹ̀rẹ̀ látòrí umar ọmọ khattab ubayy ọmọ ka'ab oje àti mu'az ibn jabal tí a fi mọ̀ pé ẹlòmíì tí ó bèrè pé ṣùrùtù tauba tẹ́ ń sọ yìí gan bídíà ni ọ̀dà ìbọ̀lẹ̀ ti rí bó ṣe wá pé táwọn sàábà papọ̀ lé lórí àwọn apá kan nínú àwọn sàábà àwọn ọ̀pọ̀ yanturu nínú àwọn sàábà tó jẹ́ sí wípé kò sẹ́ni tó tako eléyìí báyìí là ń pè ní alìjìmáàrù asukuti kò sẹ́ni tó tako wípé bóyá àwọn nǹkan yìí o kìí ṣe ìtumọ̀ taubata nasuha ọ̀pọ̀ gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí alimami lukurutubi ṣe sọ wọ́n ní alistifar bin lisan ẹ̀fì ahán ẹ̀fì tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run ọba allah tẹ́ ẹ bá fẹ́ gbà pé ẹ ṣe tauba tòótọ́ wọ́n lè kọ́lé abin abdul ẹ kóra yín dúró níbi ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀ ní padà síbẹ̀ mọ́ láyé ẹ̀ tí ọ̀ ń da sand by nisin so wà ìdí márùn tárìkì lè áwùdì bílíjà náà ni ẹ̀ tí ọ̀ ń da sand by nisin àti kí ẹgbẹ́ sínú ọkàn yín pé ìsẹ́nipadà síbi nǹkan yẹn ọlọ́run oníjẹ ṣe kìí ṣe para nìkan lẹ̀ fi nísẹ́nipadà kódà yóò wà nínú ọkàn yín pé ẹ nísẹ́nipadà síbẹ̀ wọ́n mú hajarotu sẹ́yí ìlìkwáàn wọ́n mú hajarotu sẹ́yí ìlìkwáàn ó ti àti kí ẹ pati kẹsẹ hajiru hajiru tó ló jáde bí ọrọ yìí o à ń kọ hajiru lọdọ àwọn àfáà wa ẹtì ajásí pé nínú taubata nasuha ni hajiru wa wọn mú hajarotu sẹyìn ilikwai àwọn tó bá ti mọ páwọn ọmọ ẹyà burúkú ni wọn pàwọn ti àwọn ẹlòmíì máa ń bèrè pé ẹdáàkùn torí ọlọrun mo jẹ nìkan tó jásí pé mo ń ṣe yahoo àbí mo ń ṣe zina báwo mo ṣe lè kúrò nbẹ torí kí ni mo máa ń dùn mọ mi so tá a bá ti wá sọ gbogbo ẹ̀ tán pé mọ́ sí báyìí mọ́ èyí táwọn àfọ wa sọ lásì ni pé àwọn ọ̀rẹ́ wo ló ń bá rìn àwọn èèyàn wo ló ń bá sí
iru kan orun kan na ni yin mo ba won ni mo to ba fe gbadun ara re e ti understand bayi nisin ele bayi ohun na ni tauba nasuha e ti understand bayi nisin ohun ni tauba nasuha so ti latara awon oro yi lawon afa ti wa yo majemu tauba jade kini majemu tauba ala oko na ni al iqla'u anidh dhanbi ala keji ni annadama ala ma fat ala kalaw ani zam ona ni pe kiyan bo pa bose kiyan sa kiyan yo foda lati bi ese yen pe mi ni se malaye mi annadama ala ma fat ala keji ona ni pe eyan se kini o eyan kabamo lori teyan ti se koja yen annadamu ala ma fat ala keta ona wa ni العزم على عدم العودة إليه كي يواني إذا موريو كان لوري بي إني بادا سيبه كي يواني إذا موريو كان لوري بي إني بادا سيبه إيه تيان داسان بي نسي سواري إيكام كنتو في جالة كيري إلي تو كناني قول الاستغفار kéèyàn sọ pé astaghfirullah gẹ́gẹ́ kéèyàn fi ahọ́n sọ pé ọlọ́run foríjì mi ò òun wà ní ẹlẹ́kẹ̀ẹ́ gbogbo nǹkan tá a kà yí pátápátá yẹnyẹn òun náà ni kí ni o òun náà ni ẹni tó wá jẹ́ mọ̀pútẹ́díà òun náà ni yóò ṣe kí ni yóò kúrò ń bẹ̀ so òun ni ó gbọ́dọ̀ pín sára ẹni tí ń jẹ́ mọ̀pútẹ́díà òun ló gbọ́dọ̀ pín sára rẹ̀ ó wá kú nkẹyọ kan tó jẹ́ sí pé tí mọ̀pútẹ́dì òun ti ẹ̀ ẹ̀ tí ọ̀ndásáńdì báyìí nísìnyí ó gbọ́dọ̀ ní in tí ó jẹ́ mẹ́jẹ̀mú ẹlẹ́ẹ̀kaàrún sọmọ pé mẹ́rin ilé ìtaka yìí fún àwọn ordinary ẹ̀sẹ̀ àmọ́ látara pé bídà àtún wá lágbára ju ẹ̀ṣẹ̀ lọ òun tó wá lé ẹ̀ tí ọ̀ndásáńdì báyìí nísìnyí òun tó wá ṣe kí ni o òun tó wá lé sẹ́wárí lílé tí ó lé yẹn òun náà wá ní àlàyé tí àlàyé eléyìí tí a ṣe ẹ ti understand báyìí nísìnyí so a sì mú wá láti inú alukur'an òun náà ni ẹ ti understand báyìí nísìnyí so a mú wá láti inú alukur'an òun náà ni so kọ́lá wọn bá allah subhanahu wa ta'ala kọ́mọ́ sàjẹ́ kí ó wúlò fún wa wọlé ìjọkàn sọ ọlọ́run so ẹni pé tabalowo sóròtò albakọ́rọ̀ nígbàtí ọlọ́wọ́n bá allah subhanahu wa ta'ala ti ń sàlàyé àwọn tí wọ́n máa ń mú nǹkan pamọ́ ìmọ̀ tọ́lọ́wọ́n bá nìkẹ́lá ní kó wà lọ́dọ̀ wọn tí wọ́n máa wá mú ìmọ̀ yẹn pamọ́ alẹ́dínà yẹ́kùtùmú nà mọ́ anzalna min albayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab ulahika yal'anuhumullahu wa yal'anuhumul la'inun aliki ya rabba allah subhanahu wa ta'ala usabi abi so aya to wa tele allah ba wa ni illa alladhina tabu illa alladhina tabu wa aslahu wa bayyanu فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم نعم أكرمكم الله كليت نتوك يوان شباي إلا الذين تابوا أيا في أمات ما باشكين يو أمات ما باتوبا أيا في أماتي ما باتوبا وأصلحوا وبينوا tí wọ́n sì tó nǹkan ṣe lẹ́yìn náà tẹ́lẹ̀ ṣe àlàyé àwọn nǹkan tí wọ́n ti bàjẹ́ yẹn ẹ̀ tí ọ̀dà sáàdì báyìí sìn but ìyìn tí fẹ́ lọ bẹ̀yẹ́ sìn mo fẹ́ lọ síbi táwọ́bá tó lè mọ̀pútẹ́dì yìí gẹ́gẹ́gẹ́ fúnra ara rẹ̀ nígbà tá a ti mọ yẹni táwọ́bá àyà táwọ́bá mina lmàṣíyá a ti mọ yẹn tá a sì mọ pé albédà àti mina lmàṣíyá ẹ ó kàn jẹ́ sí wípé aṣáàdù minha òun náà ni tá a ti mọ yẹn mo wá sọ pé àwọn mẹ́jẹ̀mú kan wà tó tún wá kún àwọn mẹ́rin tá a ti kà yẹn tí ó fi wá lékenkà
lórí ti ẹni tó jẹ́ alimobo tẹ́dẹ́rì ẹ tí understand báyìí nísìn ẹni pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé nínú ewu tó wà níbi dára ni pé àwọn èèyàn fẹ́ túbá kúrò níbẹ̀ wàláàyí torí pé wọ́n mọ̀ ní pé nǹkan tó dáa ni ìdí nìyẹn táwọn àfa máa ń sọ̀rọ̀ kan àwọn sálàfù ni máa ń sọ̀rọ̀ yẹn a rí ọ̀rọ̀ yẹn níbi a rí ní ibi musnadu alimamu darimi bákan náà ari ni ọdọ alima tira alimamu ibn al-jawzi o ti báyìí nísìn ari eléyìí báyìí ní ibibẹ so wọn ní àwọn àfáà máa ń sọ pé wailun liman mata wa bakiyati bid'atuhu ba'dahu wailun liman mat wa bakiyati bid'atuhu ba'dahu wa tuba liman mat wa matat bid'atuhu bàdà egbé ni fún ẹni tí ó kú tí bídíà rẹ̀ sì tún sẹ́kù lẹ́yìn rẹ̀ ti sì ń lọ allah akbar bídíà le gan o wallahi bídíà le gan egbé ni fẹ́ni tó kú bídíà tó lóun ṣe yẹn torí pé àwọn kan ti kọ látọ̀dọ̀ rẹ̀ ó tún wá sẹ́kù lẹ́yìn ìgbà tóun kú tán àmọ́ oríire ni fẹ́ni tó kú tẹ́ ẹ pé bó ṣe kú bẹ́ẹ̀ ni bídíà rẹ̀ náà kú tẹ̀lé oríire ni fẹ́ni tó kú tó yẹ kí bó ṣe kú bẹ́ẹ̀ náà ni bídíà rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ náà ló kú tẹ̀lé látara ìtumọ̀ ó kú tẹ̀lé ni pé ó ti túbá bífọ́ kó tó di kó kú ní padà mú bí mo lè mú bí mẹ́wàá wá nù àwọn àfa tá ti kọjá lọ tán kí èèyàn dáadáa tọlọmọba ní káyé gbà mí kódà 20 tọlọmọba ní káyé gbà mí tó yẹ pé wọ́n túbá wọ́n kó sí bídà wọ́n dẹ̀ túbá àwọn tó kó sí bídà lónìí síbẹ̀ àwọn àfa yìí ṣe túbá làwọn ṣe túbá ń padà bọ̀ bóyá kí ọ̀rọ̀ yìí fi lè kí ó fi lè dùn dáadáa ẹ jẹ́ kí n dúró báyìí inshallah tó bá ti di ọ̀la bíi ibnillahi ta'ala máa tó kọ́ntínú tó bá ti di ọ̀la pẹ̀lú yọ̀ǹda allah subhanahu wa ta'ala máa tún ṣe kí ni o máa tún kọ́ntínú lórí eléyìí inshallah ta'ala mo rí pé ó dàbí ọjọ́ yẹn ti ń lọ máa kọ́ntínú láti ibi tí mo bá a dé eléyìí tá a sọ yìí yóò jẹ́ ìpele alákọ̀ọ́kọ́ mo ń bẹ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala eléyìí tí mo sọ yìí kọ́lọ́wọ́ bá kó má ṣàfù àlùbáríkà sí kó má yẹ kó jẹ́bàá lẹ́jọ́ aburú fún mi wọlé àjọkà yìí sọ láyé àti níjọ́gbìn ìdàlù kìyàmọ́ kọ́lọ́n kó má ṣàjẹ́ kó wúlò fún èmi tí mo sọ gbogbo àwọn òdodo tó wà ń bẹ̀ kọ́lọ́n bá kó jẹ́ kó wúlò fẹ́yìn náà eléyìí tí mo sọ tí mo rí sọ so àánú ọlọ́run ọba ni taofik ọlọ́run ọba ni so ọlọ́run ọba ló ṣe nírọ̀rùn fún mi bẹ́ẹ̀ eléyìí tó wáá jẹ́ pé ìsọkúsọ ni láìké sátọ̀dọ̀ mi o látọ̀dọ̀ aṣe نستغفرك ونتوب إليك